bi oro yi ba debi to wa gbo oro oluwa lenu mi ni oruko jesu ta ni alabe ton ko aye re ni abe amubo ni oruko jesu ida oluwa ko pa ta ni olola okoko ton ko aye re ni abe ijakule ida oluwa ko pa gbogbo eni to bora si o ni bim bi olorun to nfi ore to nfomo re ni oruko jesu ida oluwa ko pa ta lo nsoro di si aye re ta lo tori re sare kiri ta lo ngbegbe sa odi lori aye re ni oruko jesu ida oluwa ko pa o gbo mi loni mo so tele bi woli oluwa gbogbo eni wo so odi lo sori ta meta to gbe mole nitori aye re ni oruko jesu oluwa ko sa logbe ku ma wi tele mi ibodi aye ibodi okoko ibodi awon agba ibodi eleye ko yi danu lori re bo ti se afidio ikakiri fun gbogbo eniyan gbogbo eni tori re duo ni meji eni tori e duo ni meta eni tori re duo meje eyan mokanlelogun to duro lati fogun ja aye re ja awon omo re ni oruko jesu oluwa ko sa logbe ku gbese re le ile mo pase gbogbo eyan to rin lori ile gbogbo eyan to fo ninu afefe gbogbo eyan to rin ninu omi ti won tori re gbabode ibi loruko jesu oya ko dale won lori ma wi tele mi loruko jesu ori mi o ni gbabode loruko jesu aye o ni mu mi ofa o ni ba mi ma si afido e fun gbogbo eniyan ni oruko jesu gbogbo eni ma si afido yi o ni ku lodun yi o ne wo beji lo boji lodun yi o ne sunku omo aye o ne fomo pa lekun gbogbo owo to si afido e loruko jesu o ne gbomo se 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 jesu oluwa wa amen bi oro yi ba debi to wa gbo oro oluwa lenu mi ni oruko jesu ta ni alabe ton ko aye re ni abe amubo ni oruko